Olé, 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 mo fe ko pariwo soke iwo ti o mo iyo olorun bo se da esi ninu odun yi je ki ohun e bo ti gbogbo eniyan mo le ko so. Thank you Jesus. Ole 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 e soro soke o ma le Jehova mi lokomiya melo ni maroyin melo le yin ta so o se baba be konre mi le fun omo dafidi akonmi bi eni sogo lona gbogbo taye ti gba ki o ma le gbe mi mo ori omo ni o po mo ori omo ni o po mo ori omo ni o po mo oja wo la fonju leta to le rowo pe oke wo la ran legun la se pe won gbe Oluwa o kole igba o sise nse lasan won so titi pagbara mi kon si be won se lara ori omo ni o po mo o de ye ko le soro soke o to ba ro lati January titi wa de December bo ba le ronu jinle wa mo pe oro e to so pe pariwo ole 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 o ma le o ji o ba mi lo ko mi yo January le ole ole February le ole ole March le o Jehova mi lokomiya wo mi o ni ko yo camera ti mi nibi ta de yi iwo ni ko pariwo soke mi o mo bo se ri lokan e sugbon temi ni mo nso yi April le o le o May le o le o June le o Jehova mi lokomiya July le o le o August le o le o September le o Jehova mi lokomiya eyin te wa leyin yan se wa nbi ma wa woran o mo fe ko pariwo soke eh fun won le je kon yin olorun ole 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 o ma le o Jehova mi lokomiya iwe esteri ori keta bo ba ka lati ese keje lo sile die bibeli so fun mi pe amani olori otaju o ko iwe kan o de mu lo ba oba ahasuerusi oba de fi ontelu oni ki gbogbo iranju ki won le parun ni ojo kan soso he wrote the letter precisely on the 13th of January ṣùgbọ́n ọjọ́ tí wọ́n fi àṣẹ sí pé kí gbogbo ìrànjú kó parun láti ọmọdé
titi dori agba titi dori arugbo o je December 13th of the same year sugbon kon jo to da yen ko to pe ase ti owo pada onjo ti o tin sami si fun bi o pada donjo go ole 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 o e soro soke ole ole aha o ma le ti o ba lo ko mi o se baba on to ba le ole o November le ole ole o December yi le o ji o ba lo ko mi o odun to toju mi bere lo tun fe lowo yo kabiyesi atun gba ni lojo ogun bale o bale every second every minute every hour every day every week every year every century olorun tin je mi ni odun to toju mi bere lo tun fe lowo yo Edu mare so ni se moni ile ile si mo orun fere won odun lo odun yi lo orun fere won odun lo sugbon olorun gbo hun awon omo re gbogbo akosile ibi nipa ti wa ni olorun pare lodun yi iwo ti o mu la odun yi ja wonu odun tuntun ni mo fe ko pariwo soke ole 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 o ole ole o eli mi o ma le o ti o ba mi lo ko mi o je bi soro ti le bo kan re je o eh olorun oba lo so gbogbo e o fe ko te tin si mi dada gbogbo eyin te n complain fo olorun sori bo wa ninu isoro o wa bere si ni soro ni soro ka to lojo te tin si mi iwo ni mo fe ba so olorun ran mi si enikan mamba iwa re je mamba wa re je bi soro ti le mo kon re je o tori pe ko se ni to mo igba tangeli ore fe de oba to fe rin pa mo sinu ekun ma lolo wa iwa re je mamba wa re je bi soro ti le mo kon re je o mamba iwa re je mamba wa re je bi soro ti le mo kon re je o ko sani to mo iba tangeli ore fe de oba to fe rin pa mo sinu ehun alolo wa sugbon ka to lojo
eje ka sira wa leti ninu oro olorun lekun re mi lekun akorin bi eni sugo eh tani je olorun bi ko se olorun bi ko se oluwa wa oba to mu ogun jade emi mi si ko so ko nasare ti kere ko loruko re mo mo pe fejo ah ma sugbon eje ka farabalẹ gbo nti olorun fi ran wa si yin thank you eh ma worry e ma worry all chance leave them eh olorun ni e fi mo le je kon yo nasare ti kere ko lorun kan rere sugbon sibe sibe oba ti le jade omo david ki wa nso ba lasan oba to jomba lo ni ta ti pa seregba e da aye gbogula adesi eh toto eledumare olorun baba mi mo nki o iba olorun iba ni kabiyesi olorun mi to fi ya mi soto lati ri oju re andula nigba lati bere odun ta wa yi melo ni maru yi melo le yi ta so lona gbogbo saye ti ba pe ka ma le pere mo ori omo ni o mamba wa reje bisoro ti le gbogbo reje o mo so fun o mamba wa reje mamba wa reje bisoro ti le gbogbo reje o nitori pe ko si o ko se ni to mo iba tangeli ore fe de wọ́n bá tó fẹ́rí pamọ́ sínú ẹ̀wù náà lọ́nà ọ̀pọ̀ wa. ọba kò jẹ́ ọlọ́run ọba ló ń ṣe gbogbo ènìyàn tọ́ pé ọlọ́run ni tó tó elédùmarè. arọ mi sí ọ ni wọn ti fẹ́ fún ṣomi mu lójoojúmọ́. wọ́n ti retí pé fún pé o kò lè gbèrè pé má bẹ̀rù orífọ́ ni o tún mọ̀ sí korífọ́ ṣáàtì gbàgbọ́ nìkan àrẹ̀mọ̀lẹ́kùn fẹ́rẹ̀ bá ọ wá dá sí i. jẹ́ ń sáré sí ọ létí ọlọ́run ni ọ̀rẹ́ kan ábrahamu lórúkọ rẹ̀. ọlọ́run ni ọ̀rẹ́ kan ábrahamu lórúkọ rẹ̀. ọmọ dáfídì bó ti fẹ́ràn ọlọ́run lọ́lọ́run fẹ́ràn rẹ̀ dínú. báyé ti kún fọmọ ènìyàn tó nígbà yẹn ọ̀rẹ́ ọlọ́run kò pé méjì.
ewa wo iyanu iyawo ore olorun ko romo mi bon ti le je pe olorun ore oko re lo pin omo olorun ni listen to me listen to me mi o fe ki o fi oju abraham wo to ba n wo bi abraham you are not going to get that point but je ka wo bi ore olorun ohun nikan ni ore olorun ni gbogbo agbaye sugbon olorun lo de npin omo iyawo ore olorun de je agbo titi to fi pe 90 oh god iyawo ore olorun ko romo bi omo david bon ti le je pe olorun ore oko re lo npin omo Mumbo, Mamba, iwa reje, Mamba wa reje, bi soro ti le bon kon reje o. Mamba iwa reje, Mamba wa reje, bi soro ti le bon kon reje o. Kosi o. Ko sani to mo igba tangeli ore fende oba to feri pa mo sinu ekun ma lo wa bo ti un kori o ma dupe soro ndara fun oje lomi lo Boti un kori o madupe Madupe fun Olorun Toro ndara fun eje lomi rando Awon ti o dara ju Kon tun dara ju awon kan Awon yen tun dara eje lomi rando Boti un kori o madupe Toro ndara fun eje lomi rando Hello Thank you Mo kon fe ko fira esipo Arabirin ti a npe ni Sarah yin To ba je iwo ni O wa lai lomo Ti ore oko ti e de je Olorun to npin omo bo mo pe wa ti won na ko yen pe ko gbodo tun ba ru ore be rin in fact wa ti e ti so di jago iyawo ore olorun ko romo pe jo ora yin le pupo ko re ni to le tu great grandma no ye ki se ra je bi ko ba se isoro sugbon O se angeli lalejo lalai mo pe ojo yen lorun yan da se ko bi mo Mo ran ti re loni re mi lekun Omo David kare won gbon to lorun jogun fun Loni re mi lekun Baba le kon kare wo gbon to lorun jojogun fun o Ebi mi pe kilo so kilo so Oni ma sore tinu lojo idon ma ojo ko ori agba ti oro pe mo pe o
Oluwa kan je ni Olorun. Oluwa gbọn je eniyan lo ori ogba si orun pe mo gbe Oluwa gbọn je eniyan lo bi wo tirin ta lo mi ran sora O sa wipe Olorun ti sa oti Ireke ti ri o ni gba ti gi mi ran sora Sugbon jo gbogbo lo fi sodun adun Eh en so fun ana koko yi ti a wa We n pe siloko ni pe de o Ana koko yi ti a wa Omo Dafidi wi pe siloko ni pe de o Mi o fe ko ba iwa re jera Ila kon ja re gbogbo lolu orun ri o Onda yan si tori iya Ko gbagbe re bisoro ti mu oro roju eso fun ana koko yi ti a wa we pe siloko ni pe de o pe ni na fi ana o sele ya ni josi Mommy ni sha o lo bi ti re o Igbeyin anado lomo o se ni torun gba be o asiko ni korito ma ja n gbagbe e mo ni mo n bo a si ma jo Oluwa ran mi si enikan Oluwa ran mi si enikan Oni wi pe bi wo tirin ta lo mi ran sora Bo so wi pe Olorun si sa oti Ireke si ri o nigba ti gi mi ran sora Sugbon jo gbogbo lo fi sodun adun Eso fun ana koko yi ti a wa We pe siloko ni pe de o Kini won to bi nigba teni kon kori kon Sugbon ikon kon le ara re kini won si gbe iju eso fun ana koko yi ti a wa we pe siloko ni pe de o Thank you.
Fanu gbese asoke o
pariwo soke mo riran nipa ola ko si se so fun enikan mo riran nipa ola edede Joseph omo Jacob eh mo riran Araile sori eta so peru Emi ri ran si ara mi Bo si se so fun eniko Mo ri ran si ara mi o dedede Joseph beno beno Ola la si omo re O gbe sa lo si Egypt nitori oko Mo riran si ara mi Mo si se so fun eniko Mo riran si ara mi o dedede Gbogbo eda to gba pe oru ayi pada ni oni je Iwo ni ko pariwo soke wipe oni oni loru Jacob mi oni oni loru Jacob mi Jacob so fangeli tashe wipe iwo ko ni lo bi iwo ko ba da mi lola emi na so fangeli tashe wipe iwo ko ni lo bi iwo ko ba da mi lola Oni loru Jacob mi Pariwo soke Oni loru Jacob mi Jacob so fangeli tashe wipe Iwo ko ni lo Iwo ko ba da mi lola Emi na so fangeli tashe wipe Iwo ko ni lo Iwo ko ba da mi lola Shilo ni mo wa yo Jesu gbadura mi mo be Ibi ta wa yi lati gbe adura lo soke Ma fowo e pe adura e lo soke be To ba gbagbo pe ori ile to wa yi ori ile ase ni Iwo ni mo fe ko soro Mo fi gbagbo wa o wa je ki n ba eri lole Ibi ta wa yi lati gbe adura lo soke Shilo ni mo wa yo Jesu gbadura mi mo bebe Ibi ta wa yi lati gbe adura lo soke E pariwo mo ti peju ninu age Baba o si ye ki wa lafiun jowo ala nu si mi ko le fa mi soke fakosi ko le mu inu olorun dun wa ma ra baba
Baba ba ni wa ju ele to mari oba ti je Pakosi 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 O le wu Olorun lori mari wo mo ti pa ju ni mami Baba o si ye ki wa la fi o Jowo rala nu si mi ko le fa mi soke Le ri be fun mi pupo tunpo sugbon ogun ni de ko ma le se o jowo fanu fa mi jade ki le padolore ta le ni tun ran si mi jaji o ba sugbon togun o je orin temi ro jowo ke ko ran ti mi lo ni ko fa mi soke bos ibi tan lo lade yi Sapa lati pariwo soke pelu owo e mejeji loke pariwo asiko tito asiko tito asiko tito lati fa mi soke hello so fun awon to fe gbe mi doke hello so fun awon to fe gbe mi doke wi pe akoko tito lati fa mi soke wo to ba je sia lo ma di e lowo gbe kuro mo fe ko fo soke bi eni to lo si bi giga bi a to ku ninu odun yi orun e si ma si pariwo asiko tito lati fa mi so oke elo so fun awon to fe gbe mi goke elo so fun awon to fe gbe mi goke wi pe akoko tito lati fa mi so oke me bi bo se ti ko la la ba In fact, oje aro ko lese meji. Gongo, ebi atara sa fun mo ko se lore. Wo! Nibi ta de yi, awon to ma ri anu Olorun gba ni mo nba soro se. Ki oro me fi bo se ti kogbon. Me fi bo se ti ko la la ba. In fact, oje aro ko lese meji. Gongo, Ebi atara sa fun mo ko se lore. Thank you, thank you, thank you. Eje. Bomba David di si bale. Wi pe ta le ni to ku ni le solu. Eyi tohun le se lore tori Jonathan ni. Bo ba ka 2 Samuel 9 verse 3. David di on ba wi pe E wa enikan fun mi ni dile Saul. Eni ti emi le se ori Olorun fun. Ori Olorun ni underline. Ori bi David o ba se loru yen, ele oni mo ba. Okay. Bi o fe ko woran rara, mo ti so fun e to ba je share lo ma di e lowo. Gbe kuro nbe. Pariwo ogo. Obada. Si ba so pe enikan ku ni nbe. Aro La son ti se me fi bo se ti. Ya ya. Lo ba pa se kon mu wa o si fa soke. Eyin ti orun iran lowo ma si fun. Wa lo ba eni meta bayi. Wa pariwo soke. Asiko ti to lati fa mi soke. Eni meta. Hello. So fun awon to fe gbe mi goke. One. Hello. So fun awon to fe gbe mi goke. Meji. Hello. So fun awon to fe gbe mi goke. Lo so fe ni Hello. So fun awon to fe gbe mi goke. Wi pe akoko ti to lati fa mi soke. Wo to ba wa si crusade ground yi to ba pada lo le ti de aye e o ba nja a je pe wo lo ni force tell me kan o ba ti je oraye pariwo soke kuro legbe so fun pe yago ma ko ba mi o si ran lowo ni la orun o si ni wo orun tabi bo mi ran sugbon Iran lowo nbe lodo re iwo lo ni Come down, come down, come down. Eni kan kan wo mi ran ni. Anu e de se mi o. Ebi to tin woran yen awon kan tin gbare lole. Ta le ni to ran si mi jaji o ba. Sugbon to gun o je ko ri temi ro.
jọwọ jẹ ko ranti mi loni ko fa mi soke jẹ ki a lo sori eyan meje sare lo wa awon eyan meje yen pariwo asigun ti to lati fa mi soke e lo so fun awon to fe gbe mi goke e lo so fun awon to fe gbe mi goke Hello, so fun awon to fe gbe mi. Odi meta. Hello, so fun awon to fe gbe mi. Number 4. Hello, so fun awon to fe gbe mi. Oya lo beni kefa. Hello, so fun awon to fe gbe mi. Eni keje. Hello, so fun awon to fe gbe mi. Kilo fe ko se wi pe akoko ti to lati fa mi soke. Eleyi to fe ko yi o ma ni lati sare siwaju boya ko rin sun meyin bi e ko wa ko le raye to ma fi sare siwaju tori to ba sare siwaju orin yen o ni sise o gbon wa ni je ko ya iyan jo mi sile ke nanu je ko ya o ma ti sare momo gbo dada gbogbo eni to ba nlo si Canaan ni ko pariwo Canaan je ile ileri nibi ti maje mu olorun tin se ninu aye ni sugbon opolopo idiwo ati idina lo ma nwa lona wa come down eyin te wa leyin yen gbo mi dada if you are there say hi hi thank you wo awon opolopo la jo rin rin ajo yi ti won fe ka de Canaan oro iru won ni pe wa ni Canaan o la lo Omo Dafidi emi ni mo la firirin ajo lo ase gomora lopolopo lo eh apani wa nile apani wa loke ewe ni barin aye soro ka tun ba ni rin ajo oye ka meni ti aba na apani wa nile apani wa lode ewe ni barin aye soro now wawa mu gbogbo idiwo idina yan kuro lona ara e ma ka won kuro wa sare siwaju pariwo iranjo mi sile Canaan mama je o je ko ya je ko ya iranjo mi sile Canaan olorun je ko ya o iranjo mi si bi ogo mama je o Jekoya, ni ajo mi si le Canaan. Olorun Jekoya o. Hello, hello. Thank you. Eyin me lo le gba pe Canaan ti in America ni. Oh. Ah. Thank you, sir. God bless you. Wa wa no we mejeje soke. Wa ko pe irin ajo mi si America. Jekoya o. Oya pariwo. Iranjo mi si America mama je ope je ko ya iranjo mi si America olorun je ko ya o eyin ti en lo si Canada e pari iranjo mi si le Canada mama je ope je ko ya iranjo mi si le Canada je ko ya o iranjo mi si bi ogo mama je ope Jekoya, iranjo mi si le Canaan. Olorun Jekoya o. Gbe soke, asini leyin koju ma si ayo. Asini leyin koju ma si ayo. Shako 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 shako. Ora baba, ora baba, ora baba ni wa tu eledu ma. Oba si je. Asini leyin koju ma si ni ase oga. Asini leyin koju ma si ni ayo. Asini leyin koju ma si ni ase oga. Asini leyin koju ma si ni ayo. Ṣẹ́jú kan ká tó máa lọ lé pariwo bàbá ń gbọ́hùn táyé ń sọ. Ètò máa rí gbọ́hùn táyé ń sọ. Pariwo
baba gbo un taye so edo mare gbo un taye so won ni mo faye mi fun olorun mi won ko ra joye ye mi o won ni mo faye mi fun o baba won ko ra joye ye mi o won ni bi un ko lowo lowo boya boya ma le ko lowo o se won ni bi un ko ni re nla re o boya ma le o lowo agbe le fun re o be o baba baba da ku ba ko so Baba da ku ba ko so Baba go ta ye so Edu mare go ta ye so Bon bon Baba go ta ye so Edu mare go ta ye so Abele mu re wu de Baba da ku ba ko so Jaju kan to ku yi Iwo to ba soro lataro Iwo ni mo fe ko soro bayi Awon ti aye oni tunda Gbogbo adaba ti ko le fo Aye lo tun won da Ko se Gbogbo adaba ti ko le fo Aye lo tun won da Aye Aye lo tun won da Aye Aye lo tun won da Ebe mo fe Olorun mi Kaye ma tun mi da Teyan ba logori ti o ba tun ni mo Bi lo se Aye lo tun won da Obi mori o pa da yago Aye lo tun won da Olowori won tun pada lowo Aye lo tun won da E pari wo soke Aye lo tun won da Ayo Aye lo tun won da Ebe Ebe mo be Olorun mi Aye ma tun mi da Je ka so ni ede to ma yi awon odo. Eh eh. Ah, come down, come. So fun won. Gbogbo adaba si ko le fun. Aye lo get won. Gbo eni taye ba ti get ki lo se. O pari fun ni. Mo gbadura fun enikan to ma daun pelu ifosoke kan. Loruko Jesu. Ninu gbogbo awon ti aye ma tun da orun ma yo ruko re kuro ni. Amen. Aye lo get won. One ebe mo be olorun mi aye ma get gbogbo adaba si ko le aye lo get won a ni akoko mo ni seju kan pere lo pariwo gbogbo adaba si ko le aye lo get won aye aye lo get won ayo aye lo get won Ebe mo be olorun kaye